Assalamu alaikum. Ẹ káàárọ̀ ẹ̀yin mọ̀mọ́ mi, ẹ̀yin àǹtí mi, àtẹ̀yin àbúrò mi. Mo ní kí n ṣe fídíò kékeré kan ni kí n tó jáde láàárọ̀ yìí. Ṣé rí, ó ṣe pàtàkì ká mójútó fùrọ̀ abẹ́. Ó ṣe pàtàkì. Ẹ wo ẹ̀yin mọ̀mọ́ mi, ẹ̀yin àǹtí mi, ẹ̀yin àbúrò mi, ẹ fi secret lẹ̀. Àní ìmọ̀ bóyá ẹ̀ ń gbádùn mi dáadáa. Ẹ fi secret lẹ̀, kò sí nǹkan kan nínú secret. Wàhálà àti ìdààmú lẹ́rìn bẹ́ẹ̀ wàláhì. Ẹ fi secret lẹ̀, ẹ dákun mo bẹ̀ yín ní ìlò gbéraga. Ṣé rí kíní yìí tí mo rọra gbámú yìí? Eléyìí tí mo rọra gbámú yìí wàláhì lẹ́sìláwà ó ju secret lọ. Ó ju secret lọ. Ṣé rí bẹ́ẹ̀ ṣe rọra ká. Ṣé mo bá àwọn ẹlòmíì bá ń ṣe nǹkan oṣù tí wọ́n máa ń lò rè? Because ẹlòmíì fẹ́ lo pampers àwọn èbó yẹn ó máa ń kámíkà tí máa ń pọ̀ bẹ́ẹ̀. Obìnrin gbọ́dọ̀ mọ mójútó ojú ara ni a ní kó lọ́mọ tí ò dáa bọ ojú ara. Bó bá lọ famasi bó bá rí ọṣẹ famasi rà láti fọ ojú ara, omi lásán fọwọ́ rẹ yìí fọ dáadáa, gbogbo abẹ́ ìkànnà rẹ fọ dáadáa. Tó bá ti wá fọ tán wo ò ní tọwọ́ bojú ara o, gbogbo etí ojú ara ló máa fọ dáadáa. Wàá dẹ̀ wàá mú handkerchief báyìí, wàá fi nu ojú ara báyìí, wàá jókòó díẹ̀ ká tẹ́gùn Ọlọ́run kó fẹ́ sí díẹ̀. Wàá wá mú omi ìní ètò fi nu ojú ara, wàá mú omi, wàá wá ká báyìí, wàá ká báyìí, wàá ká báyìí, wàá ká fínífíní àbí bá lẹ́sẹ̀ ń sọ Yorùbá yẹn. Wàá ká báyìí, wàá ó jẹ́ ìdíje náà kí n fi hàn, wàá ṣe báyìí, wàá ṣe báyìí, ó ti yé ẹ báyìí. Wàá wọ pátá lé lórí. Màmá tí ń wò mí, àbúrò tí ń wò mí, ẹ̀gbọ́n tí ń wò mí, wàláì dádì máa kọrin sí yín lọ́wọ́. Tẹ́ bá ti ń lò jojoojúmọ́, tẹ́ bá ti wá délé lálẹ́ ẹ bọ́ kẹfọ́ o. Ẹ sì gbọ́dọ̀ dé lálẹ́, àárọ̀ ni kẹ́ tó jáde tẹ́ bá ti wẹ̀ tán, òun ni kẹ́ fi dégò. Kò sí tó da tó ó ju secret lọ. Àní bàbá máa kọrin sí yín lọ́wọ́ sẹ̀. Gbogbo àwọn ọ̀rọ̀ tẹ́ respect ni bàbá máa sọ fún yín lórí bẹ́ẹ̀dì. Èmi mo sọ bẹ́ẹ̀ wàláhì lẹ́sìláwà. Kíní yìí ju secret lọ. Màmá tó bá ń wò mí, àbá àbúrò tí bá ń wò mí, àbí àǹtí tí bá ń wò mí, ẹ dákun ẹ dán wò. Ẹ dán wò, bàbá máa kọrin sí yín lọ́wọ́. Àwọn ọ̀rọ̀ tẹ́ respect, dádì wa máa sọ fún yín. Òun rè. Kò jù báyìí lọ. Ó ju secret lọ, ẹ dákun. Ó ní tí mo rí tí mo fi ṣe fídíò yìí. Ó ní tí mo rí lọ́spítù, ẹ dákun. Ní tèmi máa ń lò nù. Even kí nǹkan oṣù wa tí mo máa ń lò rè. Ní lo àwọn nǹkan tèmi.